oúnjẹ salad. Èmi kíkọ́ yín jẹ owó oúnjẹ bẹ́ẹ̀ ń jẹun. Oúnjẹ dùgọ́. Lóòrè ni oúnjẹ kúrè ọbẹ̀ kúrè tó lóbi dáadáa. Pẹ̀lú àpàlà àti gbẹ̀gbùrì. Àtẹ̀wé tó jẹ bẹ́ẹ̀ni máa ń jẹ ní ní oúnjẹ sàláàtì o. Àwọn náà máa jẹ́ pẹ̀lú. Èmi kíkọ́ ìpẹ́jú lọ́wọ́ oúnjẹ wọ̀wọ̀ tẹ̀ ń jẹun. Open your windows. Bàbá ìtàn wíńdò yìí lé wọ́n máa ṣì. Wíńdò. Agbájí á ṣe àtàwọn lára. Má wọ̀rí, kẹ́kẹ́ mi máa ṣe tèmi lọ. Mo ń ṣiṣẹ́ fọ́lọ́run ni tó bá yá wá bá mi lẹ́nu gbogbo wa àjọṣe papọ̀. Èmi wọ̀ ṣe o. Yínká máa ní òun bá mi ṣe bàbá. Yínká máa bẹ́ ṣe. Mú àwọn bá mi ṣe gbogbo àdúrà tí mò ń gbà bó wọn ṣe. Líra ẹ. Fásọ̀gbọ́ olẹ́yàn dúró lórí ẹsẹ̀ ẹni tó gbàgbọ́ kò pọ̀ jésù mọ́. Àwọn ọmọ mi ò ṣe o. Bẹ́ẹ̀ni lọ́pọ̀ jẹ́lẹ́lẹ́ tó àtàwọn ẹ̀jì yẹn. Yóò yọ ẹ̀rọ lọ fílẹ̀fílẹ̀fílẹ̀. Ọmọ olókùn jẹ gbèsè kò kéré nílẹ̀ fún mi máa ṣe ìkọlù. Ọkùnrin jẹ́ ìfowópamọ́ ọkùnrin. Ẹ lọ́kọ̀ọ́ táyé jẹ́ lọ́kọ̀ọ́ táyé fún oṣù. Àdúrà máa gbà ó.
Mm-hmm.